babaláwo jíṣẹ́ Ifá ò àwo rere bẹ̀rẹ̀ aláwo rè ẹ tọ́jú rẹ̀. Babaláwo jíṣẹ́ Ifá babaláwo jíṣẹ́ Ifá ò àwo rere bẹ̀rẹ̀ aláwo rè ẹ tọ́jú rẹ̀. Babaláwo jíṣẹ́ Ifá àràfàgbáyé àwo rere. Babaláwo jíṣẹ́ Ifá pópó ọlá ò àwo rere o. Babaláwo jíṣẹ́ Ifá. Àwọ̀ ọlọ́gbẹ̀rì wà tẹ́. Ifá ò bá wa ṣe o. Àṣẹ. Ọlá kò ní ní wá. Àṣẹ. A ò ní mọ̀ níra. Àṣẹ. Iye báyìí lójú owó rí. Àṣẹ. Àṣẹ máa rí. Àṣẹ. Àríyé owó. Àṣẹ. Àríyé ọmọ. Àṣẹ. Báwo ni ẹ̀kú tí ń ṣe bálẹ̀ ọ̀rọ̀? Àṣẹ. A ò ní fìnira lórí ayé. Àṣẹ. Ó dùn mí mọ̀ Orunmila tí a fẹ́ fi kẹ́kọ̀ọ́ lónìí. A rí nínú ẹsẹ̀ ìdí ní ọwọ́ ọ̀tún, ìka ní ọwọ́ òsì. Àwọn babaláwo bá pọ̀ wọ́n ní ká pè ní idin-ka. Kí ni mo pè é? Idin-ka. Odùyà kọ́ wa ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́. Ṣùgbọ́n kí a tó máa lọ nínú ẹ̀kọ́ náà, ẹ jẹ́ ká kọ́kọ́ fìyìn fún Elédùmarè ọba tó ga jùlọ. Ẹ̀bàjá fìyìn fún Elédùmarè ọba tó ga jùlọ. Fìyìn fún Elédùmarè ọba tó ga jùlọ. Ifangelism. Ìyìnrere Ifá. Ifangelism. Ìyìnrere Elédùmarè. Ifangelism. Ìyìnrere ní tèmi. Ẹ jẹ́ wá ṣèbà fún Orunmila. Nítorí ó jẹ́ aṣíwájú rere. Ẹ jẹ́ ṣèbà fún Orunmila. Nítorí ó jẹ́ aṣíwájú rere. Ẹ jẹ́ ṣèbà fún Orunmila. Nítorí ó jẹ́ aṣíwájú rere. Elédùmarè á bá wa ṣe. Àṣẹ. Ní àṣẹ Elédùmarè, gbogbo wa pátápátá ṣe à ń ṣe àṣẹ ire, owó, ọmọ, àlàáfíà, àyàlé wa. Àṣẹ. Ẹ̀yà kẹ́kọ̀ọ́ nínú odùfà yìí. Ẹyẹ lẹ́lẹ́bọ owó lẹ́nu olúwo àṣẹ bẹ̀rẹ̀ lẹ́nu ti fà ẹwọ́nà tí mo kọ Orunmila tí mo fi jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ rí. Bẹ́ẹ̀ kí n bẹ́lẹ̀ bẹ́ẹ̀ kí n gbàlẹ̀ ọ̀fẹ́ nu kò yí lo dáàbò Orunmila rè táwọn ẹlẹ́yẹ ti ń ké lọ lérò díẹ̀ ẹbọ lọ ní kó máa ṣe Orunmila lélẹ̀. Àwọn àgbàlagbà bẹ́ẹ̀ sí ní kó yẹ lọ ó ṣe lè kó bọ́ sí ìlànà kí rèé tó kọjá ilé Orunmila ni máa kọ́kọ́ yá. Ó wáyà Orunmila wá ń pè é fún ìyálé tòun mọ́ kí ló lè fà á tí rí òfin yálé tòun mọ́ ẹni tó ti ń rí jẹ tẹ́lẹ̀ tó dẹni tí ò rí jẹ mọ́. Mo fẹ́ ká mọ̀ pé kì í ṣe lásán àwọn àgbàlagbà ló wà ń di ọ̀rọ̀ onífẹ́lòmíì. Orunmila wá tàn babaláwo ẹ̀ lọ èyí òun lọ́wọ́ kan ògbòwò ilé òyálé tòun mọ́ ilé tòun ń dábàá òun mọ bí ilé tòun ṣe ń kún òun mọ bóun ṣe ń rí èrò ó ṣe wá dípé ìlú kọ̀ọ̀kan ò ṣe kí ni kò yálé tòun mọ́. Orunmila bá tàn babaláwo ẹ̀ lọ ló bá dá fáwọn ìfáméjì kàtọ́rí wọ́n lọ́wọ́ Orunmila wọ́n láwọn àgbàlagbà ló ń kórè ẹ̀ lọ wọ́n ní kò sẹ́ni méjì tó ń kórè ẹ̀ lọ kí lọ́ọ̀rẹ́ fi ń kórè ẹ̀ lọ nípa òpé ṣé òun lè kan ni nínú ìlú táwọn bá máa fàyè gba Orunmila yóò máa padà ìjọba lé àwọn lórí òun lọ ṣe ń kórè Orunmila lọ Orunmila lọ dáfa kí lóun lè ṣe iye òun lè padà Orunmila wọn ní kó lọ rí ní edé wọn lé edé náà wọn ní kó yí láta wọn ní kó Orunmila fi bọ Ifá wọn ní kó dẹ̀ fi ṣe ètùtù ìyẹn lọ Orunmila fi rúbọ gbogbo orí ẹ̀ tí ò yálé tẹ́lẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní dé Ifá ìkọ́ wa ní ẹ̀kọ́ yìí pé tí nǹkan bá le tí nǹkan bá ṣe lọ Ifá náà ní ká lọ ké sí torí Ifá ló mọ kíni ló mú èyí ló mọ̀ la ohun tó ń fa ìdíwọ́ ìdènà Ifá nìkan ló lè mọ̀ nítorí Ifá ló gbé pẹ̀lú àwọn àgbàlagbà ogun tó sì ń ja ọ̀pọ̀lọpọ̀ jù tó jẹ́ ogun tó ní agbára ogun àwọn àgbàlagbà ni kò dẹ̀ sí ọ̀nà tó lè fi ṣẹ́gun wọn bí ó ṣe kó o dábàá kó o ṣe ètùtù kó lè bọ́ lọ́wọ́ wọn Elédùmarè ò ní jẹ́ ká kó sí pápẹ́ ayé a ò ní bí o ní àṣẹ Elédùmarè gbogbo ire tó ò yálé wa á bẹ̀rẹ̀ sí ní yálé wa ire tó bá ti ṣí lọ á ṣí padà ẹni tó ti ń gba contract tẹ́lẹ̀ tó jẹ́ pé kó tó ṣe lé wọn ti gbéṣẹ́ fún ó wáyá kó iṣẹ́ gbà mọ́ ó yẹ kóun náà mọ ẹgbẹ́ nǹkan ń ṣẹlẹ̀ ní àṣẹ Elédùmarè ire ò ní fi wá sílẹ̀ o yá adélókù Orunmila jó bẹ́ẹ̀ kí n bẹ́ẹ̀ kí ìgbàlẹ̀ ọ̀fẹ́ nípo yí lo dáàbò Orunmila ìtàwọn ẹlẹ́yẹ tí ń ké lọ lérò díẹ̀ ẹ̀kọ́ lọ́ní ó ṣe ǹjẹ́ mi ò tètè mọ̀ pé ẹrúbìnrin ń ṣọdẹ ń bá tètè mọ̀ pé ẹrúbìnrin ń ṣọdẹ ń bá ti ké sáwọn yàrá òṣòrùngà wọn bá ti darí ajé bòmí pitipiti ire ajé tó ń kọjá lójúde tí ò wọlé ń kọ́ ọ̀wọ̀n ẹ̀wọ̀n èdè lórí ó dé ire ọmọ tí ń kọjá lójúde tí ò wọlé ń kọ́ ọ̀wọ̀n ẹ̀wọ̀n èdè lórí ó dé ire ilé kíkọ́ ire ọkọ̀ ìgbà gbogbo etí ń kọjá lójúde tí ò yà wọlé ń kọ́ ọ̀wọ̀n ẹ̀wọ̀n èdè lórí ó dé. Mo ṣe ní àṣẹ Elédùmarè gbogbo ẹni tí ire ti fi ilé ẹ̀ lẹ̀ ire náà padà. Gbogbo ẹni tí ire ti fi ilé ẹ̀ lẹ̀ ire náà padà. Gbogbo ẹni tó ti ń jẹ tọ́kì mẹ́rin nínú ilé ẹ̀ tẹ́lẹ̀ tó ní wọ́n fẹ́ máa mú gààrí ó yẹ kọ́ mọ̀ pé ire ti kún ilé àwọn ènìyàn kọ́ ètò lọ ṣe ètò bí ire ṣe máa ṣe kíni bí ire ṣe máa padà dókítà sì ní kí ire ṣe kíni kí ire padà
ire ò ní jìnnà sí ilé wa ní àṣẹ Elédùmarè. Ẹ jẹ́ ká fi fáì ká fi ṣe kí ni ká fi kẹ́kọ̀ọ́ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láyé ó ti ṣẹlẹ̀ sí Ọ̀rúnmìlà rí ọ̀rí o. Ètùtù ní Ọ̀rúnmìlà náà ṣe tó fi ṣe kí ni tó fi padà bọ́ nínú ẹ̀. Gbogbo ara máa bọ́ nínú àjogún. Ogun ayé ò ní gbé wa lọ, a ò ní mọ̀ nira o. Ẹ jẹ́ ká fi fáì ká fi ṣe kí ni ká fi kẹ́kọ̀ọ́ ọba ara ni kò sì kò wá ní kó wa níyì lọ́wọ́. Ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀yè kọ́ iṣẹ́ gbogbo àtọ́. Ifá wa ìtìyàwó rere.